deliver. And ẹ kó máa mọ̀ pé ó máa wà pé kò sí òtù. You know say me I no get joy. You fuck me up, I clear you for road. Agúnná gbọmọ ẹ lójú àtàwọn wò. Ẹyí ọ̀tá ìgbòho yẹn ò ní ṣàṣeyọrí. Àlàyé ẹ ká lọ bọ́ọ̀sì ọ̀fíìsà Ìgbìyànjú àbí kí lọ́ọ́ porúkọ ẹ̀yẹ gbọ́. Àlàyé àwọn èèyàn ń gbé mi débẹ̀ sẹ́ẹ̀. Afọ àbọ̀bọ̀ ìmàkùnmákan lè ń kọ́ oyè ti kàn ló ti kàn mí náà kò sí nǹkan tí yàrá ìjà ìfẹ́ ṣe sí. Wá àwọn ẹlẹ́lẹ̀ wọ́n máa sọ báyẹn. Àwọn tó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná wọn ò ṣe dáadáa. Ọ̀gbọ́n máa calm down ṣàṣẹ calm down. Sọ́wọ́ èmi náà kí èmi náà lọ join study wọn. Calm down now. Answer everybody.